Enan sto nan ka kini oruko re. Yaya kini. Yaya tokosi. Ni bolongbe. Tane commander re. En to be gba card Osman. En to be ni Osman ye. Zuru. Omo suru ni. Zuru ni ke se Yoruba. Kini o gawe on to wa bi vigilante lo na ni ko se vigilante ani ta ni to je oga re ni bi vigilante group of Nigeria oni a pe baba loke on lo je to nbo lo ti gba kini yi wa nbo lo ti fun eni aital ni on pe ni commander yin nbo lo ti be gba eru ID card yi won lo do baba siriki ni lorin don ti gba ID card yi wa fun e o de gba ID card yi ni original ID card abi to nba ti ka we subu e se bi n tension okay ni no peto gidi ni pe so gidi ni em so okay ko so ala ama se wa de se ni pa e olorun ko a ma se oju oni ti wa amen.